wo ojú ogun ò dá o kódà wọ́n ti pògùn míwa o. ìlú ìpè mí níjà ẹ ń pè mí níjà èmi Dìgbìnì bí àti àkó arúgbó sábì gbọ́sẹ̀ ọmọ erin tó kú sí gbọ́ ọlọ́wọ́ gbọ́dọ̀ yàgbádá kó ṣe erin jẹ́ erin òsì gbọ́dọ̀ dàrá sí kọ́bí rẹ̀ òkè kí aṣọ wọn lóde ìgbàjọ ẹgọ̀dọ̀ kẹ́tì èmi aṣọ wọn lóde ìjẹ̀ṣà èmi ọmọ làkàlẹ̀ ará àjílà tán tí mo tọrọ agbẹ̀mẹ̀ dẹrù ògùn jà ká lóde ìdìbò mẹ́kun èmi ni wọ́n túlù yìí èmi ni wọ́n túlù yìí. ẹ̀rọ bàbá o ẹ̀rọ. Lóríta mẹ́ta tí ń dààmú àlè. Kí n gbà báyìí. Ẹ̀yin olórí burúkú ẹgbẹ́rún mi kò ní dààmú yìí àjọ púpọ̀ ni. ẹ dúró ẹ lé lọ àwọn olórí burúkú ẹ dúró ibo lẹ lọ ẹ lé lọ ẹ lé lọ. Ìkàmọ̀ làwọn èèyàn o bí tí mo gbọ́kànlé tí mo wò pé kí n lọ fi ṣàtìpó ni wọ́n wá gbà lọ́wọ́ mi lọ́sàn-án kan òru kan èèyàn ló kẹ́sìn lóró ẹ sì gbádùn mi nù lórí tèmi náà fojú yín rí ẹ̀mí yín ò ní kó ọ̀nà búgọ̀gọ̀ lẹ́rí tí wọ́n gbà ọ̀nà báyìí ni báyìí ló ṣe tọ́ ẹ̀ṣọ́. níbo lẹ wá gbúrò adé sí báyìí. bàbá àgbúrò rẹ o àgbúrò ẹ o gbẹdàdúró gbogbo ẹ̀ṣọ́ tí mo kó lè yín lọ́wọ́ irin bẹ́ẹ̀ àwárí sí lóbìnrin wà nǹkan ọbẹ̀ padà ẹ̀yàn mo rò ẹ padà àbùbá ẹ padà àbùbá ọmọ. bàbá bó o láṣẹ lò. tẹ́ bá ti délé ẹ fún àwo tẹ́ bá ṣe mú un lé lọ́wọ́ báyìí yóò ti mà sí rí ní tẹ́ ẹ fún. ẹ ṣe wọn
ìṣọ̀lá ọmọ burú ọ̀kan làbí iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi mo ti bá ṣe ọ̀hún débì kan o mo ti bá ṣe ọ̀hún débì kan àmọ́ okùn kankan tẹ́yìn náà ó ṣe o bẹ́ẹ̀ nítorí ẹlẹ́rù ní kọ́kọ́ kọ́fẹ́ ẹ lọ wá ohun abẹ̀mí tó lẹ́jẹ̀ ohun abẹ̀jẹ̀ lápè báwọn bẹ́ẹ̀ bá rí i ẹ fi ṣètùtù bẹ́ẹ̀ bá wá ṣètùtù ọ̀hún tán èmi ẹ̀ wá parí iṣẹ́ tó kù lọ́dọ̀ mi. bàbá ẹ ṣeun ẹ pẹ́ fún wa ẹ̀yin ohun abẹ̀mí tó lẹ́jẹ̀ ewúrẹ́ ni àbágùtàn. ìyówù tí ìbá jẹ́ ń bẹ̀ àníkọ́ lẹ́jẹ̀ kódà kó ṣàgbébò adìẹ kó ṣẹlẹ́dẹ̀ kó sá ti jẹ́ ohun abẹ̀mí tó lẹ́jẹ̀ àmọ́ ẹ mọ̀ ṣàwọn ẹ mọ̀ ṣàwọn sọgbọ́ ẹ lọ́ọ́ ṣe. ṣé tá a bá ti wá ṣe tán ṣáà máa gbé bọ̀ ń bí yìí ni àbíbò rẹ. èwe ni ọ́ ni o sì fẹ́ mọ́ kéwe bẹ́yìn bá ti ṣe lọ́hùn èmi ọmọ ni bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ yìí fẹ́ kọ́ mọ́ kan gi oko là mo bá ti wá rápẹ̀rẹ̀ pé ẹ ṣe o èmi ò parí iṣẹ́ ọ̀hún. ẹ ṣeun bàbá. ẹ nílò kẹ́ ẹ tún padà ẹ pẹ́ fún mi. ìṣọ̀lá àgbà ò ní tán lórí rẹ̀. àwọn burú ọ̀kan làbí. èmi nu ìkà nínú òbí. ọkọ̀ àfòrọ̀. bẹ́ẹ̀ bá ní ìlú méjì yóò kàn mí. bàbá ọmọ bàbá ríru yìí náà kan tiwa náà ò ní balẹ̀ gbogbo èyí tá à ń kó ká láti jẹ ẹnìkan náà làásàjò fún ẹ̀ fún. brother wa onílò ráyè wọn ẹ̀yìn rẹ̀. ẹwà. Jogbo Bioro. ẹ mọ kankan. bẹ́ẹ̀ni yí a bá wúlò ní kárọ̀ ọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀ni ọ̀rọ̀ bí òyì ní ṣètò ọkọ̀ ewúrẹ́ ọ̀rọ̀ bí òyì ní ṣe àgbòmọ̀mọ́kọ̀ lágùtàn ọ̀rọ̀ bí òyì ní ṣe àkùkọ díẹ̀ ọkọ̀ àgbébọ̀ gbogbo ẹni tó ń dàlú ìrú tó ń gbénú òkùnkùn tá fà sínú mọ́lẹ̀ ó yá bí àkèré bá fọ́ tilẹ̀ bẹ́ẹ̀ ṣọ́ igbó ní bẹ́ẹ̀ sí gbogbo yín kẹ́ ẹ̀ rá sí igbó ni o àlọ́ rámirámi làárí àìrábọ̀ ẹni o. ó máa lọ bẹ́ẹ̀ ẹ tún rí ilé ayé yín lò mọ́ bẹ́ẹ̀ ni káyé yín ó dàrú kẹ́yìn náà má rojútu ara yín bẹ́ẹ̀ ni ó rí.